Yeah.
Actually, I'm not here on the Balamba and said, say, I'm not here on the mission to believe. If you know, I'm not sure. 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 I told you.
Ọlọ́run ni ìyá
bashola na mi ase oko tun to wo mi na yo ni kristo wo wa yo ni bashola na mi wa awon oparo se ba iko ni je pe ni ase wa ogun a iye ki iye ko fe fira lafia ko ni je pe wa o ase owo ta ma fi so ko ba le do o la ja pese fun wa ase ajo ni so ni so boji ajo olomo loye ona talagba tete ajo ogun ni so elele ajo se ri e bayi o ajo ogun ni so ajo ogun ni so ajo ogun ni so won ni olukese ti awa la se orere ko so awa ogesha won le sile papa won ni ojo le Only a
to tun ato se mi osun ko la bi ni ba won ru bo e mada eyi ti ko wa ru le ni koda ko do de oru pe gbe ase e ti ku ba ita won igbaye ko gba ase ko ko gba ase mo se mu be ko ri be ogboju to wo ni gege bi e ti mo pe isemele asamele olori sani mi abo sani mi tori mo ni igbagbo ninu ori sani ohun ti mo ba kuyan loju ngba bi mo ba kuyan ninu mo wa be gbogbo eyi ti e n gbo mi ti igbagbo yi wa ninu adura emi e toro oko abi beli ti e fe kí oṣù yìí kó tó parí ẹgbẹ́ gba ọpẹ́ gbogbo ibikíbi tí bàtà ti ń tayí lẹ́sẹ̀ elédùnmọ̀yà kòròró ìtura sí gbogbo ibi táyé ti pẹ̀gàn yín dé wọn á kí yín congratulation bẹ̀ kí oṣù keje tá a wà nínú ẹ̀yìn kó tó parí ariwo congratulation á sọ nílẹ̀ nìkan wa ayá kí wa kú oríire ayá kí wa kú oríire gbogbo ibi tí wọ́n ti pẹ̀gàn yín dé wọ́n bọ̀ wá tọrọ jẹ lábẹ́ yín pẹ̀lú ìgbàgbọ́ tẹ́ ẹ bá nígbàgbọ́ gbogbo àwọn tó ń gò yìí wọ́n ṣe ń bọ̀ lábẹ́ ẹsẹ̀ yìí ibikíbi tí ẹ bá wà ẹ máa tọrọ gbogbo tí ẹ bá fẹ́ nídìí ajé yálà owó ni yálà iṣẹ́ ni yálà ọkọ ni yálà owó ni ohunkóhun yálà ipò àìsàn lẹ́wà ni ìlera lẹ́fẹ́ ni gbogbo tẹ́lìgbọ̀ngàn yín bá fẹ́ máa tọrọ nídìí ajé olódùmọ̀lá ń wọlé àṣẹ òun orí yìí ò ní gbàgbọ́dé ìṣẹ̀dá yìí ò ní gbàgbọ́dé wọ́n nínú igbó lọ́wọ́ gbọ́ wà tó máa ráyé lànà kan ayé lànà kan orí kan máa nígbà tí ṣe àwọn òkè ó dájú òṣèlú I'm not